Ihechi Blessing in tears as she places causes on him. ẹ̀yin èèyàn mi mẹ́wàá ń ṣẹlẹ̀ o bẹ̀bẹ̀ ń ṣẹlẹ̀ ẹ̀yin èèyàn mi ẹ farabalẹ̀ kí ẹ wá nǹkan fìdílé láti gbọ́ àwọn ọ̀rọ̀ èyí tí Nkechi Blessing sọ nínú fídíò yìí ṣé ẹ mọ̀ ṣáájú wípé Lizzy Anjorin ti kọ́kọ́ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa Nkechi Blessing ṣùgbọ́n ní báyìí o Nkechi Blessing ti jáde láti wá fèsì sí ọ̀rọ̀ Lizzy Anjorin ẹ̀yin èèyàn wa ẹ farabalẹ̀ kí ẹ gbọ́ ohun tí Nkechi Blessing sọ. Ìgbà tí ìyá mi kú àwọn pásítọ̀ sọ pé aláàánú kan máa dìde sí mi. Ṣé o fẹ́ lé aláàánú kúrò lọ́dọ̀ mi ni? Mama, na the name where I dey call you be this. Mama, na the same name that I call you when I dey bury you. This person won't let this person wey God sent to me. If this thing are true, God, if this thing are true, Mama, you say you don't go ever leave me. Jennifer, leave me alone. Jennifer, leave me alone. This is too much. You have done this. You have removed food from my mouth countless times. Please allow me. Jennifer, stop. Wàá kọ́ believe pé o fẹ́ gbèjà olórí burúkú àdó tó ṣì. Àbí? I'm not your regular customer. Nígbà tí mo rí kọ́mẹ̀ntì olórí burúkú yálà ya ẹni last year. Sórí pé èyí ẹ̀ ni mo fún ẹ. One single firm. Nkechi, firm ọ̀rọ̀ tó sọ ni máa wá fi ṣe show fún ẹ. Nkechi Blessing. Nkechi Blessing. Mo rí gbogbo nǹkan tó ń ṣe láti 2019. Bó o ṣe máa ṣorí burúkú tó nínú ayé ìwà tó wà lọ́wọ́ ẹ̀. Tí n bá kọlù ẹ́, ìyá àsùnkún kíkorò níbi tó ṣọ́kú sí. Nkechi Blessing. Tí n bá kọlù yálàyà ẹ̀. Ó mọ̀ pé gbọ́n tẹjọ́ ń búra yín níbí báyìí. Wọn ò mọ̀ tán yá ẹ ní péré lọ́nà Fágbà sábúlé Ẹ̀gbá níbi pẹpẹ soup. Wọn ò mọ̀ tán màmá ẹ̀. Kódà o ò mọ̀ pé mo mọ̀ yá ẹ dáadáa. Ìyá ẹ ni ò tí ì jẹ́ kí n wá rún ẹ torí mo mọ̀ yá ẹ dáadáa. Mo dẹ̀ mọ̀ ìgbésí ayé tí yá ẹ gbé. Nkechi Blessing láti 2019. Mo mọ̀ ìtàn ìgbésí ayé ìyá ẹ dáadáa. Sórí tí mi ò bá jẹ́ kó o ṣe kó o tẹ́ tí n bá hìtì yálàyà ẹ kò ní dùn jẹ́ ń gbé ẹsẹ̀ gbẹ kan. Nkechi, just one more pen from you wàá regret pé wálé ayé. Ìwọ olórí burúkú ọmọ òfò ọmọ ọ̀bànújẹ́ ọmọ ẹ̀sìn ọmọ èpè olórí burúkú ẹ bọ́n ṣe tiẹ̀ tó lọ bú àwọn bàbá Nollywood tó lọ ń kúnlẹ̀ fún wọn ní Canada nígbà tó ń ṣe visa Canada ẹ ó rò pé mi lè bá tiẹ̀ jẹ́ torí mi kì í ṣe olórí burúkú bíi tìyá ẹ Nkechi Blessing. Wọ́n ní tá bá ń jà bí kakúkọ ṣé mo ṣẹ̀ aláya ẹ olórí burúkú ìyá òfò ìyá àbànújẹ́ tó bí ẹ ṣé mo ṣẹ̀ ìyá ẹ ló fi rò pé o bọ́ síta ó wá níta ló jalè nínú ọjà lẹ́nu. Nkechi ó máa ṣẹ̀sìn kù ní. Sórí Àdótòṣì Gistlover tó ń tì yín lọ́kọlù ẹni tí ò ṣẹ̀yìn ó mọ nǹkan tó ń ṣe dáadáa. O ò mọ iye ọkùnrin tó ti lù ẹ́ lálòpatì bíi menstruation ẹlẹ́jẹ̀. O ò mọ̀ tàn yá ẹ ní péré. For the fact wípé gbogbo bó ṣe ń bú mi láti jọjọ́ mi sọ kankan láì mọ̀ ẹ́ rí. Olórí burúkú Àdótòṣì ẹni òfò ẹni ìbànújẹ́ tó ń gbèjà ó rí nǹkan ayé tí ẹ kù ni. Ó rí nǹkan tí ayé ẹ kù. Nkechi máa gbé ìyá láyé ẹ sáré bíi kò tí n bá dẹ̀ bẹ̀rẹ̀ àwọn stop tí n bá ṣe show méjì péré fún òní dáríjì ìyá láyà ẹ
tí ìyáláyà ẹ máa fi tó máa fi ṣán kú ikú tún ikú níbi tó kú sí. Tí n bá kọ̀ ṣe show Nkechi pé èmi ò mọ̀ pé mi ò gbóyìnbó mọ̀ pé mi ò ní lo English. Nkechi tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ o ò ní réyàn ra ẹ £1. Tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ìyáláyà ẹ Nkechi Blessing àdótòṣì tó ń gbèjà olórí burúkú akídanidá ní awáyé má ṣe rere tó ń gbèjà orí tó kù ní orí bí mo ṣe gbé òbò ìyáláyà ẹ sáré orí tí mo ṣe fún mi. Just one more femme from you. Mo dẹ̀ máa fi ẹnu àdótòṣì ni. Màá wá gbé ẹ èmi ò ṣe Instagram o gbọ́ mi in as much tí n bá ti dúró sórí ọwọ́ mi Nkechi tí n bá ń bẹ́ẹ̀ pò wàá máa mọ̀ lójú orun kan bẹ́ẹ̀ pò lójú ayé wàá máa mọ̀ kan bẹ́ẹ̀ pò Nkechi tí n bá ń bẹ́ẹ̀ pò kò sí bọ́jẹ́ ṣe lè dà bó ṣe lè tà tó ìyẹn furu ẹ a máa wá analyse ẹ ìwọ èṣìṣì ló ń yọwọ́ mi tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ìyáláyà ẹ̀ èmi ò máa ń ṣe àwọn tẹjọ máa ń ṣe tí ìjọba kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ gbogbo àgbáyá mi tìtì torí ẹjọ́ là ń bògùn rò ká tó sà á mi kọ́kọ́ wá fún ẹ ọmọ mi ò wá fún ẹ ẹbí mi ò wá fún ẹ wàá kọ́ believe pé o fẹ́ gbèjà olórí burúkú àdótòṣì àbí I'm not your regular customer nígbà tí mo rí kọ́mẹ̀ntì olórí burúkú ìyáláyà ẹ ní last year sórí pé èyí ẹ̀ ni mo fún ẹ one single femme Nkechi femme ọ̀rọ̀ tó sọ ni máa wá fi ṣe show fún ẹ ìyáláyà ẹ ò ní rúlà tó dẹ̀ máa rí aroma àti flavour èpè gidi wàá máa gbọ́ ọ̀fọ̀ ò ní lè sùn bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ because mi ò màrífín tó wà láàrin èmi àti ìyáláyà ẹ mi ò mọ tí mo gbà lọ́wọ́ olórí burúkú ìyáláyà ẹ tó jẹ́ pé wàá máa throw shade sí mi